àwọn mùsùlùmí tẹ́ máa ń sọ kankan pé lọ́run ẹ̀sìn wa lẹ̀sìn tó dájú irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o ṣẹlẹ̀ tí mo sọ yìí pọ́blẹ́mù tí máa gbà sí lọ́wọ́ dédé ibi tí mo rá sọ yẹn ó ti dúró dè mí báyìí ṣùgbọ́n torí tọ́lọ̀ ò bá ti fọ́n pọ́blẹ́mù gbàgbé pa pọ́blẹ́mù téèyàn lè fún ẹ̀ kìrìsìtẹ́nì má ṣe rí wípé bóyá àwọn làwọn dájú mùsùlùmí lọ àti kí mùsùlùmí má ṣe rí pé bóyá àwọn làwọn dájú kìrìsìtẹ́nì lọ ọ̀pọ̀ nígbàtí má ṣe rí pé àwọn làwọn dájú yẹn gan lọ. Tẹ́sí wọ́n jẹ́ wọ́n lọ́kàlẹ̀ sọ́gbàáyé tó fi jẹ́ pé àwọn onírò rẹ̀ ṣe fúnra wọn mọ́. Kí máa bọ̀ nísìn kí wà nínú mọ́tò tó wá rí ẹ̀kan tí ìṣẹ̀lẹ̀ sí mi ó wá wà lójú títì kóòrùn máa pa bàbá ńgbà tá ń bọ̀ lánàá tá béèrè ọ̀dọ̀ yín bàbá kan wá ní ká dákun ká gbòǹde ìrèlè bàbá tí mo sì ń sọ yìí bàbá yìí ń ṣe ẹni tó jẹ́ mùsùlùmí kí wá nítorí pé mo gbẹ̀sìn mùsùlùmí kí wá ní mi ò ní gbé ó rọrùn kémi náà wọ gbóró lọ kí n tó dé àyín àwa gbé débì ló wájú lọ nàbí fún wa kí lẹ fẹ́ pa ayé dànù lé lérí. ọlọ́jọ́ yìí kìrìsìtẹ́nì ẹ má wọra yín gẹ́gẹ́ bí pé ìrẹ́ dáa jù ẹ̀yin mùsùlùmí ẹ má wòrà yín gẹ́gẹ́ bí pé ìlẹ̀ dájú ẹ̀yin oníṣẹ̀ṣe ẹ má wòrà yín gẹ́gẹ́ bí pé ìlẹ̀ dájú láyẹ̀sì àwùkọ́ mú mi kọ́ mi àṣà àyàkú àkọ́yá mímí bí mo ṣe wà ẹ́ àwọn mùsùlùmí tẹ́ máa ń sọ kankan pé lọ́run ẹ̀sìn wa lẹ̀sìn tó dájú irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o ṣẹlẹ̀ tí mo sọ yìí pọ́blẹ́mù tí máa gbà sí lọ́wọ́ dédé ibi tí mo rá sọ yẹn ó ti dúró dè mí báyìí ṣùgbọ́n torí tọ́lọ̀ ò bá ti fọ́n pọ́blẹ́mù gbàgbé pa pọ́blẹ́mù téèyàn lè fún ẹ̀. àwọn mùsùlùmí àbọ̀tọ́bù pé lẹ́yìn ẹ̀sìn ìsìlámù kò sí ẹ̀sìn kankan mọ́ lágbàlá ayé ẹjọ́ torí tọ́lọ̀ òyìnbó sẹ́yìn lẹ fún mi oníbàjẹ́ fún yín wá gbàdá ní òyìnbó tí wọ́n ṣe pléènì ẹ̀sìn wọn lọ́gbàgbọ́ sà ẹ̀ṣẹ̀ ìtẹ́yìn náà sọnù gẹ́gẹ́ bí péjì ṣẹ̀ṣẹ̀ lẹ́wà èmi ò gbà òyìnbó lẹ́sìn ẹgbọ́n mi ẹmọ́jà fà ó òyìnbó ṣe kí ni torí wọn kọ́ sára bẹ̀tán tí wọ́n sọ wípé ère tí wọ́n jí gbé nílẹ̀ Yorùbá náà fi ṣe pléènì òun àti ní Kùránì náà fi ṣe òun àti Báíbùlù àwọn fi ṣe wọ́n ṣe dé pléènì tá ń gbó Ọ̀rúnmìlà ló ṣe àgbà ṣùgbọ́n bàbá ti kọ́ sí kò sọ́rọ̀ lórí ẹ̀ náà òyìnbó bá ṣe kí níyẹn wọn àbá yí fi tẹ̀sìn ṣe wọ́n dẹ̀ ń pòdúsì tí ó mọ̀ jẹ́ káyé rọrùn fún wa lójoojúmọ́ jáde ẹ̀yin wèrè wá dúró sí ẹ̀sọ́ jáde lẹ́yìn Yorùbá wáyé bá a ṣe sọ̀rọ̀ ta ṣe wà ń bí nìsín wọ́n wà lórí TikTok nìsín kìrìsìtẹ́nì ò dá mùsùlùmí ò dá oníṣẹ̀ṣe ò dá àwọn bàbá John nínú ìran tó nífẹ̀ẹ́ èèyàn jù láyé nìran Yorùbá wa kò sí ìran Lárúbáwá ò dá ìran Lárúbáwá wọn ò dá ìran àwọn tí wọ́n ti bí Jésù ó lè dá kan déyàn ládé ẹ̀gbọ́n ni wọn ò dá ìran Yorùbá àwa la dá jù àwa la ibi dá tá àwa dá lẹ̀sìn fi hẹ́ńtà sí wa lára pé ẹ káàbọ̀ ṣé dáadáa lè dé ẹ̀sìn wọn lẹ́yìn gbé dání kí lẹ fẹ́ jẹ kí lẹ fẹ́ mu bàbá ẹni tí wọ́n fún ní jíjẹ àti mímu ṣé yóò rọrùn láti produce ẹ̀sìn fún yàn nígbà tán jẹ tán mu tán yóò tán tó wá ní ẹ bá wa gbẹ̀sìn Ìsìláàmù ẹ bá wa gbẹ̀sìn Kìrìsìtẹ́nì now nígbà náà understanding wá wà ní ìsìn àti sọ ẹ̀sìn di business bàbá èmi jẹ́ pásítọ̀ mo fẹ́ lówó nídìí pásítọ̀ mi èmi sọ láyé pé ẹ̀sìn mùsùlùmí ló dáa jù mi ò ní sọ láyé pé sísẹ̀sẹ̀ ló dáa jù pé kó máa fẹ́ pèpè sójú ọ̀nà ibi tẹ́mi náà ti ṣe kí ni tí mo ti ń jẹ now má ba ìjẹ́ oúnjẹ èèyàn kan jẹ́ kán má ba àbá oúnjẹ tìwọ́ náà jẹ́ ó wá ní láyé sí àrùkọ́ ó mú ní kó ní. báyìí ibi tí mo ti wá lọ ni wípé ìgbà tó mi là ń kó ní Ilé Ifẹ̀ tó di Adó kí n parí ọ̀rọ̀ yẹn kí n lè bá a ṣe ìwọ̀nba àdúrà tí mo fẹ́ ṣe ó wá dé ó di Adó ibi tó dé sí níjọ́ náà ládó wọ́n ń pè bẹ̀ ní odò òtù ẹ lọ béèrè ládó ìdí ìbáníwádìí ẹ̀ ìlú òní sọ bó ṣe wọ́n kúrò ní odò bó ṣe dólòtù yẹn wọ́n wá ń pè òkè kan ní òkè Ayaba ládó Èkìtì òkè Ayaba yìí tẹ́ bá sì débẹ̀ lẹ́nu òkè yẹn sì wà ń bẹ̀ bó tẹ̀ já sí pé wọ́n ti da títì kọjá ní ibi bẹ̀ ṣùgbọ́n tó bá débẹ̀ wà mọ̀ pé òkè Ayaba ló ṣe kí ni lóde ibẹ̀ ni Ọ̀rúnmìlà wá lọ tó ti lọ da gbogbo odù tó wà lẹ́yìn ọgbà yìí tó jẹ́ odù mẹ́rìndínlógún kó lọ da kalẹ̀ síbẹ̀
ṣé àwọn pé táwọn sọ ìgbégbá yìí ló máa gbé. Ó wá da odù yìí kalẹ̀ síbẹ̀, òfun méjì, òtúrá méjì, ìka méjì, èjì ogbè, ọ̀yẹ̀kú méjì, odí méjì, ọ̀wọ́n rí, ọ̀kànràn, ọ̀sẹ̀ méjì, ìrẹ̀tẹ̀, òtúrúpọ̀, òsá, so ìwò gbogbo ẹ̀ báyẹn ìròsún, ọ̀bàrá, àtògúndá, ó da gbogbo ẹ̀ síbi bẹ̀. Ó wá pe gbogbo àwọn ará adólúgbà náà lọ. Ó ní kí gbogbo wọn kí wọ́n wá máa wá síbi bẹ̀. Ó wá sọ fún wọn, ó ní gbogbo ẹni tí bá ti ń gbé ibi fá odù mẹ́rìndínlógún tó ń dà kalẹ̀ yẹn, ó ní gbogbo ẹni tí bá ti ń fojú kan báyìí tí ń wò báyìí, ó ní yóò sì mọ fún mọ ifá láìsẹ́ni tó fi kọ́. Ẹjọ́ náà tó fi sẹ́lẹ̀. Ó ní kí wọ́n bá tún dé ilẹ̀ báyìí tó bá sà ti fojú kan báyìí, ọ̀rọ̀ mílà ní sọ fún wọn tẹ́ bá ti wò báyìí wọ́n sì mọ ifá láìsẹ́ni tó kọ́ wọn. Ọ̀rọ̀ mílà wá ní ṣùgbọ́n ní kí o ni mo fi sọ fún ẹ pé kò sí oore kan láyé give and take ni. Má expect pé oore kan jẹ́fà. O fẹ́ dìde lára èèyàn kan, ìwọ ń gbàdúrà kó wálẹ̀, tí ò bá ga mọ́tò ni wọ́n ṣe fẹ́ ga. O fẹ́ mọ rí jẹ lábẹ́ èèyàn kan, mo sọ fóbìnrin, ẹ̀yin obìnrin tọkùnrin á fún lówó, tí wọ́n ní kẹ má bẹ́ wá tẹ́lẹ̀ ní fabẹ́lẹ̀, ṣé ó easy? Ọkùnrin tó bá fẹ́ gbà nǹkan lọ́wọ́ ọkùnrin ẹgbẹ́ akọ́ṣẹ́ yóò ṣe, ṣùgbọ́n obìnrin tó bá gbọ́n tó bá fẹ́ gbà nǹkan lọ́wọ́ ọkùnrin ó easy. Náà ìwọ tó bá jẹ́ ìyàwó ilé ní tó lè pè rẹ tó bá fẹ́ rà nígbà lọ́dọ̀ ọkùnrin gbogbo fọkọ yẹn lẹ̀ kó mọ̀ sí ní ọkọ mọ́ wàhálà nígbà, ṣùgbọ́n bá ti lè lé tó bá ti lè wálé ọkọ déédéé tọkọ yẹn bá ti ń fún ẹjọ́ tó fún ẹ. Náà ó ní kí wọ́n máa wò adógbé ẹ lọ wọ ẹgbẹ́ Èkìtì adó wọ́n gbé. Nígbà tó wá rí pé wọ́n ti ń wo kíní wọ́n ti ń jẹ àǹfààní rẹ̀, wọ́n wá sọ di wípé tọ̀ ẹni tó bá fẹ́ wá wo ifá yìí o a máa gba sísì ọ̀nìdínlọ́wọ́ rẹ̀. Wọ́n wá ń lọ síbẹ̀, ìtàn yìí máa jáde, ó dẹ̀ máa fẹ́ dá wàhálà lẹ̀ pé bọ́lọ́mọ ẹ ti rí tàn tó pa ẹ̀. Wọ́n wá ń lọ bẹ̀, ó wá di pé tẹ́ni tí ẹ̀ bá fẹ́ wá wo ọdún mẹ́rìndínlógún yẹn, wọ́n wá gba ọ̀nìní sísì ní ọwọ́ ẹ̀ bí ló ṣe bí Ọ̀rúnmìlà nìyẹn. Lẹ́yìn ìgbà tó ti sọ fún yín pé kẹ má ṣe kí ni, kẹ má gba $1 lọ́wọ́ èèyàn kankan mọ́, ẹ wá ń gbowó, l'Ọ̀rúnmìlà bá wá bínú. Ó wá padà sí Ìlàwọ̀ Èkìtì. Kó tó wá di kó dé Ìlàwọ̀ Èkìtì, wọ́n pe bàbá kan ní Ọ̀rúnláṣe, ara àwọn àgbà onímọ̀lẹ̀ mi. Kìrìsìtẹ́nì tí bá ń jà fọ́lọ̀ orí yín ti dàrú, Mùsùlùmí tí bá ń jà fọ́lọ̀ ẹ ti ya wèrè, oníṣẹ̀ṣe tó bá lò fẹ́ jà fọ́lọ̀ àgbádùn. Ó wá wò pé irú ẹ̀gbìn wo lélẹ̀. Ó wá gbéra, ó fẹ́ máa lọ sí Ìlàwọ̀ Èkìtì l'Ọ̀rúnmìlà. Onímọ̀lẹ̀ méjì ní ń bẹ ní Ìlàwọ̀ Èkìtì nígbà náà lọ. Ìlàwọ̀ tí mo sọ ni wọ́n ti bí olórin àríyọ̀ tí kọrin. Ó wá gbéra láti mọ́ ọlọ́bẹ̀. Onímọ̀lẹ̀ kan nínú àwọn onímọ̀lẹ̀ méjì tí ń bẹ ní Ìlàwọ̀ ìgbà yẹn, wọ́n ń pe ìkan ní Ọ̀rúnláṣe. Ọ̀rúnláṣe yẹn olówá rí fíṣàn pé alágbára kan ń bọ̀. Ó wá lọ bá onímọ̀lẹ̀ kejì bí tiẹ̀ pé èèyàn kan ń bọ̀ o, èèyàn ńlá ni o, tó bá ti dọ́dọ̀ ẹ̀ ìwọ kọ́ ló lálejò, èmi ni mo ní máa mú bọ̀ wá sí ọ̀dọ̀ mi. Ọ̀rúnmìlà wá débẹ̀ ní ṣókí. Bó ṣe débẹ̀ ẹni èyí ti gbọ́ kìlọ̀ tẹ́lẹ̀, ó wá lọ bá pẹ́tọ̀ Ọ̀rúnláṣẹ ti jíṣẹ́ rẹ̀ kó tó dé sí ọ̀dọ̀ òun. Wọ́n wá lọ sí òkè Ìgbẹ́dó nílàwọ̀ níbi tí wọ́n ti bí àríyọ̀ tí mo ló ń kọrin yẹn. Ìgbà tán wá débẹ̀ ṣó mọ̀ wípé tí awó bá ara wo táà fa ara àfa táà jọjọ ríra wa a máa béèrè pé ọ̀rẹ́ ó yá ní tó ń bẹ lọ́wọ́ wọn náà ó yá dálẹ̀ jẹ́ àwò. Ọ̀rúnláṣẹ wá sọ fún Ọ̀rúnmìlà wípé wọ Ọ̀rúnmìlà bá ń woṣẹ́. Pọ́ìntì tí mo fẹ́ kádìmù ni mo fẹ́ sọ yìí. Bá ń woṣẹ́, bá ń wo ọ̀rọ̀ gbésí ayé mi. Ẹni tó bá fẹ́ jó orí ọtán yóò jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ rẹ̀, ṣùgbọ́n ayé tá a wà lénìí ọ̀pọ̀lọpọ̀ ẹni tá a bá ti sùn léjù wọ́n máa ń yẹra ni.